ìjímọ̀jí lónìí o mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó dá mi tó jẹ́ ìrọ́jọ́ ní o ìpè ọmọ mi màmá ló jí mi ó ní Olúwa kẹ́mi òní lọ́jọ́ ìbí ẹ̀gbọ́n mi Azeez Adexi Ṣọlá ó sì mọ̀mọ́ dákúndábọ̀ báǹkì Àyìndé mi Àyìndé ló dúró tì wá níjọ́ bàbá fi wá sílẹ̀ sáyé lọ. Àyìndé o happy birthday to you ṣe bábúrò rẹ ọmọ mi ló ní kí ọ ó ní wí fún wípé òní tí ń ṣọjọ́ bí rẹ ilé onílé ọ ọ̀nà ò mà nínà ọ iṣẹ́ rẹ ò nídìíṣẹ́ oníṣẹ́ ọ̀nà rẹ ò sì ní dọ̀nà ọlọ́nà o ó ní ẹni bá ní òkú ó ní ẹni bá ní ònù òun tán ní ó fi hàn sílẹ̀ sáyé lọ. Ó ní mú ọ̀rẹ́lu bàbá tó bí lọ́mọ nílùú Ìbàdàn àmọ́ kí n tó mú ọ̀rẹ́lu Ìbàdàn jẹ́ mú ọ̀rẹ́lu Ọ̀yọ́ nítorí láìsí Ọ̀yọ́ a kò lè rí Ìbàdàn. A kì í rọ́bà fi lálẹ́ dé Ọ̀yọ́ o ibi tí wọ́n ní kó lówó gbọ́wọ́ kí wọ́fà àdàtọ̀ ẹlẹ̀. Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà ọmọ àjòwú yọkọ lẹ́nu. Ajíṣe bí Ọ̀yọ́ láàárí o Ọ̀yọ́ ò mà jẹ́ ṣe bí bàbá ńlá kú bàbá ẹnìkan nítorí pé píníṣí lọmọ láti ń fẹ́rín jẹ. Ọ̀yọ́ ló ní ká rìn ká ṣọpá Ọ̀yọ́ ló ní ká gbẹ̀sẹ̀ kó yẹ ni. Àyìndé o ṣebí wọn lọmọ wọn nílùú Ìbàdàn òmèsì ọgàn nílé Olúyọlé ọmọ àjẹgbìnjẹ kára wọn àfi kára wọn fọ́rí mú. Ìlú Ògúnmọ́lá ọlọ́dẹ kéré lójú ogun ìlú Òjó ìlú Àjàyí ìlú Ìbíkúnlé o Ìbàdàn wọn kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ọmọ àgbọ̀ yàyà mọ́mọ́ ìyá ọmọ àgbọ̀ sásá Ògúnmọ́sá ọmọ àrọ́lú owó o mbà délé àrọ́lú o mbà délé àrọ́lú òjò lọ́rọ̀ ni ó dá o mbà délé àrọ́lú Ìbàdàn májàmájà tán kára wájú lẹ́rú Ìbàdàn oníbánisọ̀rí àìràn ní lọ sójú ogun Ìbàdàn ọmọ àjòrò sunwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ọmọ ìlérí ikú pògùn Abdulaziz o happy birthday to you.